By this, all men will know. Nípa eléyìí ni gbogbo ènìyàn máa mọ̀. You know, when we encourage ourselves like this. Ǹjẹ́ ẹ mọ̀ bí a bá ṣe ń rọ ara wa, bí a ṣe ń bára wa sọ̀rọ̀? To be true disciples, we are sọ̀rọ̀ ọmọ ìyá nìyẹn, ọmọ ìyá ló ń bára wọn sọ̀rọ̀. We are having family talk. But when outsiders say eléyìí, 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 agbo eléyìí, I'm eléyìí, àti eléyìí, But when outsiders have contrary opinion about us, we know this one is not a Christian. Be true disciples of Jesus. As you prepare to pray, may I tell someone that you cannot love people Ǹjẹ́ mo fẹ́ sọ fún ènìyàn wípé ìwọ ò lè fẹ́ràn àwọn ènìyàn until you have loved Jesus. Àfi tó o bá fẹ́ràn Jésù Kristì. Until you have experienced the love of Jesus. Àfi tí ìwọ pàápàá bá ti ní ìrírí ìfẹ́ Kristì. That's why you must know the source of the command. Nítorí náà ni o gbọ́dọ̀ mọ orísun òfin yìí. You must know the content of the command. O gbọ́dọ̀ mọ ohun tó wà nínú òfin yìí. And the purpose of the command. Àti ète òfin yìí.